Àlàbá bẹ̀rẹ̀ sí ronú. Owó ti wà rẹpẹtẹ láti tọ́jú àwọn èèyàn Sàmínù. Ó délé Sàmínù, ó bá wọn lórí ìjókòó, ó kí wọn, ó fún wọn lówó, ó kọrí sílé ẹ̀ ní Lókòrẹ́. Ó pinnu pé ọgbọgbọ́n lòun ó máa fi sá fún Bọ́láńlé. Bó ṣe yọ lọ́ọ̀kan, ó rí i pé wọ́n ṣí wíńdò ilé òun sílẹ̀. Ta ló wá ṣí wíńdò ilé òun sílẹ̀? Iná ni wọ́n sì tàn sílẹ̀ nínú yàrá yìí. Ta ló ṣílẹ̀kùn? Ta ló tanná? Ó wá rọra yọjú lójú wíńdò. Ó rí i pé Bọ́láńlé ló wà ńbẹ̀ pẹ̀lú ìgò bíà kan lọ́wọ́. Ó béèrè bí Bọ́láńlé ṣe ṣe. Bọ́láńlé ní kọ́kọ́rọ́ rèé, kọ́kọ́rọ́ náà gbọ́rọ̀ ni, kò sílẹ̀kùn oní kọ́kọ́rọ́ gbọ́rọ̀ tí kọ́kọ́rọ́ yìí ò lè ṣí. Àlàbá náà ti lórú àwọn kọ́kọ́rọ́ yìí rí nígbà tóun náà sì wà lójú ọpọ́n. Bọ́láńlé ni ó ti dáa wípé òun ti mọ ibi tí Adárípọ́n Ṣítù tí ó ń kówó rẹ̀ sí, pé tó bá di ọ̀la àwọn ó jọ lọ, pé ilé kan ni ní Ìjùgbẹ̀. Àwọn méjèèjì jọ sùn mọ́jú ni. Nígbà tí wọ́n jí lọ́jọ́ kejì, wọ́n lọ sílé yìí. Ìgbà tí wọ́n ó débẹ̀, wọ́n rí i pé ẹnìkan ti wá wú owó yìí. Bọ́láńlé ní tí ò bá ṣe pájọ sùn mọ́jú ni, wọ́n sọ pé bóyá ìwọ ló wá wú owó yìí, àti pé sìgá oníbọ́ọ̀lù tó o máa ń mu ló wà ńlẹ̀ yìí. Àlàbá ní ṣé n ò kú kúrò lọ́dọ̀ rẹ títí ilẹ̀ fi mọ́, tá a fi sọ pé bóyá èmi ni mo wá gbé owó, àbí? Bó ló ṣe á jẹ́ báyìí? Làwọn méjèèjì bá wò ó. Àlàbá ní èmi kàn mo gbówó. Ó lóun gbà ọ́ gbọ́ pé kì í ṣe ìwọ ló gbówó, pé káwẹ̀ ká yẹn kàǹkàn ni. Wọ́n jáde síta. Ó ní òun ó lọ bá Ṣítù ni. Ó lóun ó bá fa wàhálà yí pé ó ṣe lè tan òun pé kóun ó lọ gbówó, tó sì wá jẹ́ pé tún wá lọ bẹ̀ fúnra rẹ̀ ó lọ gbówó. Àlàbá wá bẹ̀rẹ̀ sí fi ojú inú wò lọ, torí ṣe lóru ń jáde látàrí ẹ̀ bó ṣe ń lọ. Àlàbá múra Bọ́láńlé sílẹ̀. Omilaṣá àkọ́kọ́ tẹ̀ka tó tẹyan rìn. Adárípọ́n ni Bọ́láńlé kọ́kọ́ mọ̀ kó tó mọ òun. Elégbòsì ni eṣinṣin ní láti gbè. Ajá ti ṣe lè gbàgbé olóore, àbí àgùntàn ti ṣe lè gbàgbé eléèrí bọ̀rọ̀bọ̀rọ̀. Bọ́láńlé ti ṣe lè gbàgbé Adárípọ́n kó wá darapọ̀ mọ́ òun àlejò. Àlàyé kò kún agbọ̀n o. Àlàbá padà sílé ẹ̀ ní Lókòrẹ́. Ó bẹ́wù sílẹ̀, ó faṣọ bora, ó bọ́ sórí ibùsùn. Tí Bọ́láńlé ò níra, ó mọ̀ pé wọn ó dá Sàmínù sílẹ̀ lákòókò ni tó bá ti yá wọn. Kò pẹ́ nílẹ̀kùn ṣí. Adéṣínà Játíọ́ bá wọlé. Ojú rẹ̀ rí Játíọ́ ní ó tiẹ̀ béèrè wa, ń gbò jẹ́ pé lé mi lọ ní àlò mọ́ ń lọ. Wá gbọ́ ó jẹ́ kí n sọ fún ọ. Sórí ìwọ àti Ṣítù Adárípọ́n, ẹ lọ ṣiṣẹ́ tí Aláàjì ní kẹ́ ẹ mọ́ ṣe. Ẹ̀yin wá jẹ́ kí bọ̀dá tòun kó lọ sẹ́wọ̀n. Ẹ fẹ́ kí wọ́n ó pa àbí kí wọ́n lè ṣú ìyàwó rẹ̀ lópó. Ó mọ̀ pé ìgò òfìfo ọtí tí Aláàjì ṣírà òun lẹ kó lọ síbi tẹ́ ẹ ti lọ jalè lọ́jọ́ yìí. Ayọ́lò ni Aláàjì fẹ́ fi ọtí náà ṣe lálẹ́ ọjọ́ náà, kò tí ì sírú ẹ̀ nílẹ̀ rí. Ẹ̀yin wá lọ kó ọtí yẹn lọ kó dà sójúde ibi tẹ́ ẹ ti jalè. O tún wá mú fìlà tí Aláàjì fún ọ, o tún lọ fi síbẹ̀. Báwọn ọlọ́pàá tí ẹ̀yà dìdẹ̀rìn, wọn ò wá ní wá Aláàjì kan, ìwọ wá fẹ́ lọ ṣúmọ́rí àmọ̀ lópó. Wo jẹ́ ń sòótọ́ fún ọ, gbogbo tẹ́ kó ní báǹkì lọ́jọ́ ọ̀hún. Àwọn ọmọ ẹgbẹ́ wọn nílò owó yìí, kẹ̀yà kó wá kíákíá. Bínú ṣe bí Àlàbá rèé, ó fọwọ́ tọ́ Játíọ́ láyà. Játíọ́ sì gbaná jẹ. Ìjàkadì sọ, wọ́n sì dá inú yàrá náà rú jùtùjùtù. Àwọn méjèèjì kò sẹ́ni tó borí o. Adéṣínà jáde lọ. Adéṣínà Játíọ́, ibo ló ti gbọ́ pé bíbá ni òun lọ ń bá ti ìyàwó Sàmínù? Àbó nìkan kọ́ ní sì ń ro ilé yìí ni. Ìgbà ọ̀la Adéṣínà dàbúrò àbúrò Aláàjì. Ìbátan ni wọ́n ń tòótọ́ tàbárà àlú lásán. Tàbópònú ti ń so ara ẹ̀ méèyàn pàtàkì tó sara ẹ̀dájà alágbára, ohun èlò ìdágìrì. Rédíò ló dá ẹ̀rọ náà mọ́ nínú. Lónìí ni ilé-ẹjọ́ ti dájọ́ ikú fún àwọn ọ̀daràn méjì tí wọ́n fi pa wọ báǹkì Ìlàrẹ́ nínú oṣù kẹsàn-án ọdún yìí, tí wọ́n sì pa àwọn ọdẹ aṣọ́dẹ mẹ́ta. Àwọn ọ̀daràn méjèèjì ni Aláàjì Sàmínù Babárìndé tí àdàpè rẹ̀ ń jẹ́ Mílíọ̀níà, àti Fọlọ́runṣọ́ Láwóore tí àdàpè rẹ̀ ń jẹ́ Ṣọ́bìrì. Agbẹjọ́rò wọn, ọ̀gbẹ́ni Nathaniel, ní òun ó fi ẹ̀bẹ̀ síwájú gómìnà ìpínlẹ̀ yìí nítorí ó sọ pé ẹ̀rí iwájú ilé-ẹjọ́ náà kò múná tó, ìdájọ́ náà kò sì tọ̀nà. Àlàbá kò tiẹ̀ gbàgbọ́ pé nítòótọ́ lòun gbọ́ ìròyìn orí rédíò yìí. Ilé ò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀, ṣùgbọ́n òfin kì í fìyà jẹ aláìṣẹ̀, wọn ò yá àfi wọ́n sílẹ̀ ni. Àlàbá sùn lọ sórí ìrònú
nígbà tó jí ó wá Bọ́láńlé lọ. Bọ́láńlé ò sí nílé. Àwọn ọmọ ọ̀dọ́ ẹ̀ láwọn ò tí ì fojú kan látàárọ̀, ajẹ́pẹ́ ò tí ì dé láti abà olóòrò ni. Àlàbá tún padà sílé. Ó gbalé ọtí kan lọ. Ó mu ọtí etí rẹ̀ méjèèjì fẹ́rẹ̀ di. Ìgò wisiki kan tí kò tí ì ṣí wà lábíyá ẹ̀ tó fi ń lọ sílé. Ilé ni ó bá Bọ́láńlé. Bọ́láńlé nígbà tí òun rí Adárípọ́n, ó ní Adárípọ́n fa àdá yọ ni tó sọ pé òun mọ̀bi tó wó wà o. Ipe ta ló gbówó òun? Wàhálà. Àlàbá yọ ẹ̀gù jáde, ìgò ọtí tuntun. Àwọn méjèèjì wọ́n bẹ̀rẹ̀ sí í mu ọtí. Bọ́láńlé torí ẹ̀ bọnu. Àlàbá náà tún gbé atúnmú. Ojú mi máa rí nǹkan lé ní o labalábá. Látọjọ́ tí mo ti ń rìn mi ìrírí eléyìí. Àwọn méjèèjì. Àlàbá wá ní àdúpẹ́. Àlàbá mú sìgá kan. Bó ṣe ṣáná sí ni Bọ́láńlé tẹjú mọ́ sìgá yìí. Ọwọ́ Àlàbá bẹ̀rẹ̀ sí í gbọ̀n. Ó yára dá ọgbọ́n, ó bẹ̀rẹ̀ sí í ju ìṣáná sókè bí ẹ̀mẹ́rin ẹ̀márùn-ún. Ìgbà náà lọ́wọ́ rẹ̀ tó wá dúró labalábá. Ṣùgbọ́n tí ò bá sí pé èmi àti ẹjọ́ sùn mí ní gbà ipé wọ́kọ́ ló lọ gbówó yìí o. Ó lé mi kọ́. Bọ́láńlé wá ní ìwọ tilẹ̀ kọ́, irú sìgá yìí gan nìdí arẹrẹ náà kúndùn. Irú ẹ̀ ní ọ̀dọ̀ ẹ̀ ni mò ń lọ báyìí, bóyá òun ló gbé owó yìí. Bó ṣe jáde rèé. Bó ṣe jáde, Àlàbá bẹ̀rẹ̀ sí í wò lọ bó ti ń lọ. Ó ń rẹ́rìn sínú. Bọ́láńlé ò tí ì jáde tán tí Ṣítù fi wọlé. Ṣítù láàrin ìgboro. Ṣítù Adárípọ́n. Ó ní yí àbí àkúdà rẹ̀ àbí Bọ́láńlé ti pa ni ó sì wá dàbá òun. Àlàbá sọ fún Ṣítù mọ́mọ́ bínú sí mi. Ká sọ ní ti gáskíá. Ọkàn mi kún, ọkàn mi ò balẹ̀. Mo ń rìn gbunduku kiri ni, èmi kọ́ ni mò ń rìn. Ṣítù Adárípọ́n ní ṣé èmi mo wá wà nínú ìdẹ̀ra? O ò lè ráàyè wá bẹ̀ mí wò lójú ìdí àtòrì, lójú ìdí arẹrẹ, lójú ìyá Àdíjátù. Kò fà àwọn ilé sílẹ̀ kó wá mọ́ wá bẹ̀ mí. Wo eléyìí tí mo tiẹ̀ wá bá ọ fún ọ̀tọ̀ o. Owó mi tó lọ wú ní Ìjùgbẹ̀, mo lọ sílé mi ní ìsìn. Mo rí àjókù ìdí sìgá oníbọ́ọ̀lù, mo sì ríbi tó wa kẹ̀lẹ̀bẹ̀ sí. Ẹni tó wú owó náà, a lò sí ní ọwọ́ òsì ní lò. Mo rí bó ṣe wú owó, mo rí bó ṣe fi ọwọ́ òsì gbé. Mo ríbi tó kó yẹ̀pẹ̀ sí, tètè bá ń gbé owó tèmi o. Àlàbá ní àlá ló ńlá pé kò rí bẹ́ẹ̀. Ṣítù Adárípọ́n ní ohun tí mo wá bá ọ fún nìyí. Ṣé orówó tá a jọ ṣiṣẹ́ ní báǹkì lọ́jọ́sí tí mo fẹ́ dèrò ọ̀run lé lórí? Tọ́gbẹ́ ò tí ì jẹ́ kí n gbádùn ara mi. Tí mi lọ ní àtòrí ẹ̀wà lẹ́wọ̀n. Mo fi owó ìfún ọ láyé lọ́run. Ṣùgbọ́n ṣé orí tèmi òógùn mi yìí? Bá ẹ̀mí gbé owó tèmi o. Kí túláàsì ó mọ́ bá a so. Àlàbá wá ní ó dáa jẹ́ ń sọ tòótọ́. Ṣé orí owó tá a jọ lọ gbé ní báǹkì? Pépà lásán ló wà nú ẹ̀. Ṣùgbọ́n ṣé orí owó tiẹ̀ èmi ni mo lọ gbé o. Wọ́n ó sì fi ṣe oore fún àwọn mọ̀lẹ́bí Aláàjì ni. Ṣítù Adárípọ́n faraya. Ó nílé yóò lè jẹ́ bẹ́ẹ̀ o. Ó ní báwo ló ṣe fẹ́ sọ bẹ́ẹ̀? Ó ní kò tiẹ̀ bọ́ sí ni. Ó ní owó tẹ́lẹ̀ òógùn tèmi ni. Àlàbá wá ní ṣèbí Bọ́láńlé ti sọ pé Ṣítù ní ajẹ́pẹ́ ẹ ti túṣu désàlẹ̀ kòkò tó fi mọ̀ pé Bọ́láńlé nìdí àtòrí ń jẹ́. Àlàbá lélẹ̀ tí ìbá àti ẹ̀ máa jẹ́. Ó ní ṣùgbọ́n owó yìí ó ní òun ó lọ gbé òun fún àwọn aráalé Aláàjì ni pé aṣàjẹmọ́sẹ́ òun ni òun. Ó wá sọ níṣẹ́ o ti gbọ́ pé wọ́n ti dájọ́ ọkú fún mílíọ̀níà. Àwọn méjèèjì bá ìdí kalẹ̀ dájọ́ ọkú fún mílíọ̀níà. Àlàbá ní wọ́n ti dájọ́ ọkú fún un. Ibẹ̀ làwọn méjèèjì ti ń wora wọn. Labalábá kíní ìtiwa ni kíní ìtèmi ni. Ǹjẹ́ yàtọ̀ sí ń bẹ̀ jọ́ torí Ọlọ́run bẹ́ẹ̀mi gbé owó yìí mílíọ̀níà ò ní kú. Ó kàn ń wù ọ́ bẹ́ẹ̀ ni torí Mọ́ríámọ̀ gbogbo ẹ̀ ni mo ti gbọ́. Gómìnà ó tú sílẹ̀. A ti ṣe fẹ́ pa aláìṣẹ̀ ṣáàbẹ́mi gbówó tèmi. Wo labalábá mọ́ fàwàdà ṣe yẹ̀yẹ́ o. Wọ́n rọ́ ni mo ṣe bó kòwó ilẹ̀ ni. Ṣùgbọ́n mò ń padà bọ̀ láàárọ̀ ọ̀la. Àìbá owó ìnílẹ̀ láàárọ̀ ọ̀la gbọ́rọ̀ lòkú méjì ó sùn lẹ̀ o. Ó tún gbé ọtí ó gbé sọ́hùn ó mu ìgò. Bẹ́ẹ̀ náà ló gbé wálẹ̀. Ó mú sìgá kan ó ṣáná sí. Ṣítù náà ṣáná sí sìgá. Bẹ́ẹ̀ làwọn méjèèjì ń mu sìgá ni wọ́n ń wojú ara wọn. Àlàbá mọ̀ pé tó bá jẹ́ pé ó lágbára ni yóò hàn òun léèmọ̀. Ọ̀la sì lọ́sẹ̀ tó lóun ń bọ̀ ọjọ́ ìsinmi ni. Àlàbá rántí iléèwé lóko mi ni. Bí tíṣà ti sọ pé nínú rẹ̀ ìwọ kò gbọ́dọ̀ ṣe iṣẹ́ kankan. Iṣẹ́kíṣẹ́ ni a kò gbọ́dọ̀ ṣe. Bó bá ṣiṣẹ́ dáadáa ńkọ́ a lè ṣe. Ilẹ̀ ọjọ́ kejì mọ́, ilẹ̀ ọjọ́ ọ̀sẹ̀, ilẹ̀ ọjọ́ ọ̀sẹ̀ ṣú. Ṣítù Adárípọ́n ò yọjú sí gbòòrò. Bó bá dé gbòòrò kò délé Àlàbá. Bó bá sì délé Àlàbá kò bá Àlàbá ni. Tòrá Àlàbá ò sí ńlé. Àlàbá náà tìfura ní rìn. Ó délé Bọ́láńlé. Ẹ̀ẹ̀kan ṣoṣo ló débẹ̀. Ṣùgbọ́n Bọ́láńlé ìṣe kó mọ̀ wálé ẹ̀. Bọ́láńlé ṣáà ń fẹ́ fi ọ̀rọ̀ kó fi wádìí òótọ́ lẹ́nu Àlàbá.